Mo tún kí káàbọ̀ sórí ètò yín, ètò wa ìtàn àti òwe Yorùbá. Yorùbá bọ̀ wọ́n ní a kì í jálé ká tó bọ ifá, a yìí fo ìgànná ká tó bọ ọ̀pẹ̀lẹ̀, ibi abálówó mọ làá sí mọlẹ̀ bàbá ẹni mọ̀. Ifá bíbọ ní ilẹ̀ Yorùbá kó tó di wípé ọ̀rọ̀ di ọ̀rọ̀ ẹlẹ́sìn mùsùlùmí àti kìrìsìtẹ́nì, ó jẹ́ dandan. Ọ̀pọ̀lọpọ̀ ìlú nígbà náà ifá ni wọ́n fi tẹ̀ ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ aládé tí wọ́n jáde láti orísun wọn lọ sí gbogbo ibi tí wọ́n tẹ̀dó sí, ifá ni wọ́n ń tẹ̀lé. Kódà àti ẹ̀rí ní àwọn ibì kan tó jẹ́ pé níbi tí àwọn ẹ̀sìn yòókù ti gbilẹ̀, àwọn baba ńlá wa bi ifá léèrè kí wọ́n tó gbà wọ́n gbà náà. Ifá bíbọ sì ṣe pàtàkì. Ṣé ẹ mọ̀ wípé ohun tó ń fi ọ̀nà hàn ni, tó ń darí ẹni, tó sì ń tọ́ ìgbé ayé ẹni. Nígbà náà ó fẹ́rẹ̀ jẹ́ pé kò sí abala kan nínú ìgbé ayé Yorùbá tí ò nílò ifá. Téèyàn bá wá fẹ́ bọfá, bí ó bá lówó mọ̀ ni. Àìjálé ká tó bọfá, àìfògànná ká tó bọmọlẹ̀, ibi abálówó mọ̀ làá bọ ìmọ̀lẹ̀ bàbá ẹni mọ̀. A lè lo òwe yìí nígbà tí a bá rí ẹni tó ń kọjá àyè rẹ̀. Jẹ́jẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nínú àwọn ìjọ Ọlọ́run pàápàá wọn a máa jẹ́jẹ́ ohun tí agbára wọn ò ká. Bíbélì sì wípé ó sàn kéèyàn mọ̀ jẹ́jẹ́ ju kó jẹ́jẹ́ kó mọ̀ sàn lọ. Bẹ́ẹ̀ náà ló rí ní gbogbo ẹ̀sìn. Ènìyàn kan sì lè máa lérí ohun tí agbára rẹ̀ ò ká fún èèyàn ẹlẹgbẹ́ rẹ̀. Nígbò bá wá lérí tán, pàápàá jùlọ láàrin akọsábo, ohun tágbára ọkùnrin ò ká, bẹ́ẹ̀ ni ó máa lérí tí ó máa sọ. Nígbà tó bá wá sọ, tó tó àkókò àti mú ṣẹ àti mú ẹ̀jẹ̀ ṣẹ tí agbára rẹ̀ ò ká, yóò wá máa wá àwáwí. Ṣé ẹ sì mọ̀ pé purọ́ níyì, ẹ̀tẹ́ ní mú wá. Ìwọ náà ń kọ́, èmi náà sì ń kọ́. Ǹjẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà àti ṣe ìlérí ohun tí agbára wa ò ká? Ǹjẹ́ a ò ti dáwọ́lé ohun tí àwa gan mọ̀ pé a ò tiẹ̀ lágbára rẹ̀? Bóyá nítorí ìtìjú. Yorùbá wọ́n ní ṣe bó ti mọ ẹlẹ́wà àṣàpọ̀n. Ire o.